máa rìn. a máa rìn. Gẹ́gẹ́ bọ́lọ̀ ń bá ṣe kọ́. bọ́lọ̀ ti kọ́ fún kálukú pé yóò rìn. Ọlọ́mọ̀ ṣẹlẹ̀ ní pé àwa ní ìsìn ọ̀pọ̀lọpọ̀ a ti gbàgbé pé kádàrá wà. ń bẹ. A lè máa fẹnu sọ pé kádàrá wà. Èèyàn lè máa fẹnu sọ pé kádàrá wà kódà àfáàgbẹ́ lè ṣe wà sí. A lè máa ń bẹ̀rù kọ́dà. Pé èèyàn ó ní gbàgbọ́ pẹ̀lú kádàrá látọ̀dọ̀ Ọlọ́run. Kẹ́rì ni wọ́n ṣáàbì. Eré tó dé orí ń bẹ àti eré tó já burú àtọ̀dọ̀ Ọlọ́run ló yóò ti wá. Èèyàn ó máa wí, èèyàn ó sì máa kà bẹ́ẹ̀. Kódà èèyàn tó lè máa kọ́ mọ. Àmọ́ kó bí kó ń dán ní bìlífù. Àmọ́ kó wá gbàgbọ́ pé tí ń wí ìbò ti rí náà nù. Àní. Ọ̀pọ̀lọpọ̀ òní. Òun la ṣe máa ń sáré sẹ́gbẹ̀ẹ́ sáré sọ́tún. Òun ni kálukú ó ṣe máa sáré sọ́tún sáré sósì. Ìjẹ̀ǹgbà bíi màá gbà yọ. Jẹ̀ǹgbà bíi màá gbà yọ. Jẹ̀ǹgbà bíi màá gbà yọ. Tó bá yẹ pé wọ́n ṣí gàgbá fún wa ni kálukú ó jòkó nù. So. Àmọ́ nínú ìtọ́ kádàrá ó ń bẹ nínú àdámọ́ ọmọ èèyàn. Náà àwọn tí wọ́n jẹmú lágbájá yìí ọ̀tá mi ní jẹmú ṣé òun fúnra ẹ̀ lè dààmú. Ṣé òun fúnra ara rẹ̀ lè dààmú? ẹ bá mélé mo gbọ́dọ̀ kọ́ lẹ́kọ̀ọ́. Ṣé òun fúnra ara rẹ̀ lágbára rẹ̀? Kò ní. Màálù ẹran àgbò. Bẹ́ẹ̀ máa gbó ti rí ni. Tó ń bá wa gbé. Tá a máa fún lóúnjẹ. Ṣáàlì kápẹ́. Kápá rẹ̀ tá a bá fẹ́ dà dùbúlẹ̀. Bọ́ọ̀ ṣe dà dùbúlẹ̀. Kódà bá a bá fẹ́ dà dùbúlẹ̀. Bó bá yarí ní ìsìn. Bó bá yarí tán kó tọ̀. Ọmọ èèyàn ò lè dààmú. Allahu Akbar. Ọlọ́run ṣe é rọ̀ fún wa. Ọlọ́run ló ṣe é rọ̀ fún wa. Wa zallalnaha lahum. Minha rukubuhum wa minha ya'kulun. Òun làwọn gbogbo ìta tí wọ́n ń ṣe pẹ̀lú àbáyé. Òun ni tí gbogbo wọn ń ṣe pẹ̀lú yín o. Ẹ̀yin kọ́kọ́. Bàbá tó gba góòlù náà wọ́n ṣe bẹ́ẹ̀. Wa yamkuruna wa yamkuru Allah. Gbogbo ní gbogbo ẹja sí. Àwọn náà ń bínú Ọlọ́run ò bínú. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Alhamdulillah. Bàbá Lagege láwọn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Tí aburú bá kù. Lójú ọ̀nà. Àbí tí èèyàn ó fara kín. Àbílẹ̀ tí èèyàn ó fara kín. Ọlọ́run kó máa gbé wa. Ọlọ́run máa gbé wa. Kábùrú máa lọ lọ́tọ̀ káwa náà máa lọ lọ́tọ̀. Àmín. Wọ́n fa wàhálà kan wọ́n fẹ́ lọ́ọ̀kan ẹ̀ fẹ́. Ọlọ́run máa jẹ àrùn. Ọlọ́run máa jẹ àrùn. Ní ìrìnà kó kò ní wá bá wa. Ó ń bọ̀ lẹ́yìn. Kò ní bá wa. Ó ń gba wájú bọ̀ ní kò. Ó bá fẹ́ sọ̀ka ẹ̀ látòkè sámà kò ní bá wa. Ọlá Al-Qur'an. Ọlá Ayatul Kursi. Bismillahir Rahmanir Rahim. Allahu la ilaha illa huwa al-hayyul qayyum. La ta'khudhuhu sinatun wa la nawm. Lahu ma fis samawati wa ma fil ardi. يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء إلا بما شاء وسع السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. آمين يا الله آمين. Alhaji Muslimuddin MC Oluwoma of Nigeria. Bàbá Lagege láwọn mọ orúkọ rẹ̀ pé. Torí ẹ̀ sínú àwọn àfa bẹ́ẹ̀. Ẹsẹ̀ máa ń bàbá bẹ́ẹ̀ ṣe àdúrà fún wọn ní ẹ̀dá. Alhaji Muslimuddin Àyìndé Akínsànyà. Of Nigeria. Bàbá Lagege láwọn gbọ́ rẹ̀ dáadáa.
bàbá làwọn máa ń gbọ́rò rẹ̀ dáadáa. láwọn tó máa ń ṣe dáadáa fún. láwọn tí ń ṣe dáadáa fún. bẹ́ẹ̀ sà. so dáadáa tó ń ṣe yẹn. dáadáa tí ń ṣe ni. Ọlọ́run ló rán ní dáadáa olùránṣẹ́ dáadáa lòún jẹ́. so Ọlọ́run ló sì fi rọ̀ ọ́ lọ́rùn. Ọlọ́run ló sì fi rọ̀ ọ́ lọ́rùn. lè máa kúrò kalẹ̀. Ọlọ́run tó fi rọ̀ ọ́ lọ́rùn. Ọlọ́run tó fi dáadáa rán aláṣẹ MC Olúọmọ lọ́rùn. iṣẹ́ tọ́lọ́run rán láyé. iṣẹ́ tọ́lọ́run rán pé kó wá ṣe láyé nù. Àyèdè Akínsẹ́yà. Olúọmọ of Nigeria. máa ń gbọ́rò ẹ̀ dáadáa. Bàbá náà máa ń gbọ́rò rẹ̀ dáadáa. láwọn tó máa ń ṣe dáadáa fún. láwọn tí ń ṣe dáadáa fún. bẹ́ẹ̀ sà. so dáadáa tó ń ṣe yẹn. dáadáa tí ń ṣe ni. Ọlọ́run ló rán. Ọlọ́run ló rán ní dáadáa olùránṣẹ́ dáadáa lòún jẹ́. so Ọlọ́run ló sì fi rọ̀ ọ́ lọ́rùn. Ọlọ́run ló sì fi rọ̀ ọ́ lọ́rùn. lè máa kúrò kalẹ̀. Ọlọ́run tó fi rọ̀ ọ́ lọ́rùn. Ọlọ́run tó fi dáadáa rán aláṣẹ MC Olúọmọ lọ́rùn. iṣẹ́ tọ́lọ́run rán láyé. iṣẹ́ tọ́lọ́run rán pé kó wá ṣe láyé nù. òun ló sì máa ṣe. òun ló sì máa ṣe. ìyá kan la. Ọlọ́run kó máa pẹ̀lú. Ọlọ́run kó máa pẹ̀lú. Al-Qur'an. Ala Fatiha. Bismillahirrahmanirrahim. Alhamdulillahirrahmanirrahim. Rahmanirrahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. bá mi ṣàdúrà fún ọ̀rẹ́ mi yìí náà ọ̀rẹ́ gidi ni wá ṣùgbọ́n Ọlọ́run ṣòwò ẹ̀ kọjá pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò rí bẹ́ẹ̀ nígbàgbọ́ pé àwọn aláàfáà nìkan kìnìkan but Ọlọ́run wá lò mí mùsùlùmí ni ó lè tún díẹ̀ o Ọlọ́run wá lò pé mo ní kó níṣò ní umura tí mo lọ ní November last month àjọ wa lọ ni gbàdúrà umura ó wá rí tóbi Ọlọ́run ẹgbẹ́ tó wá jẹ́ láti múra wákàtí márùn-ún gbogbo tó jẹ́ ẹ̀sìn wá já lọ́wọ́ ẹ̀. Kí ló kọ rẹ̀? Muhammadu Jamiu gbogbo yẹn mọ̀ sí Lagege pé ìjókòó yẹn ọkùnrin mẹ́ẹ̀ẹ́dógún ni o. Muhammadu Jamiu. Muhammadu Jamiu. Ẹ bọ́ bí bàbá ṣàdúrà. Jamiu yẹn. Bàbá ní Jamiu ni. ó ti kó gbogbo nǹkan tán. Allahu Akbar. Jamiu rẹ̀ tó wá ní Lagege inú. Buhari Lagege. ó ní Lagege inú. Lagege yẹn. òun Ọlọ́run bá fi ń ṣàánú rẹ̀. ó jà máa rẹ̀. gbọ́dọ̀ máa jẹ́ orúkọ. èèyàn gbọ́dọ̀ máa jẹ́ orúkọ kan. orúkọ yẹn wá tako. orúkọ yẹn wá tako ẹni tí ń jẹ́. Ó gbọ́dọ̀ lápá. ó gbọ́dọ̀ lápá lára rẹ̀. al-ismu bila musamma. Oda. orúkọ kò gbọ́dọ̀ máa rọ. tó ń gba góòlù ló dálẹ̀. àdìwà tó gba góòlù wọn dálẹ̀. Ọlọ́jà rí pẹ́sà. Tẹ wá fún ọ̀tọ̀, tẹ tí wọ́n ń ṣe yìí. owó àdúrà ni lọ́dọ̀ ni ọ̀fẹ́ lè pè. Ṣé ẹ rí pé ọmọ ńlá lọ́wọ́ yìí bàbá? ọ̀fẹ́ lè pè. Àdúrà tó lówó nú. Ọlọ́run jẹ́ àrí pé náà. Muhammadu Jamiu Lagege ó kọ́ gbọ́dọ̀ tako ìṣe yẹn. Tó wọ́n bá ṣe déédéé ara wọn. Bàbá ní yẹn ló dáa. Ọlọ́run gbàdúrà yín ẹ̀jẹ̀ Jamiu ẹ̀tún Lagege. olólùfẹ́ bàbá Lagege ní. Quran àbí umra tán ló lọ. umra tẹ lọ. tó padà wá dé. tẹ padà wá dé. Ọlọ́run fi rẹ̀ hàn ẹ́ lọ́wọ́. Ọlọ́run fi rẹ̀ hàn yín lọ́hùn. ní dáadáa. ní dáadáa. ẹlòmíì ń dé hajj. ẹlòmíì ń dé hajj. yóò máa ní tó bá ti dé ẹ̀ báyìí yóò máa yàgbẹ́ sára. tó bá ti bẹ̀rẹ̀ ọ̀kan náà. bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà. tó bá dé báyìí. tó bá dé báyìí. kò ní balance rárá. kò ní balance. ẹ ní rí àpẹẹrẹ pé ilé tí ẹ lọ tàwa fún ilé Ọlọ́run lára rẹ̀. tí ó máa fi júwe pé irú èèyàn báyìí ni. tí ó máa fi júwe pé irú èèyàn báyìí ni. so bí wọn bá lọ. bí wọn bá lọ bẹ́ẹ̀.
ìfi Ọlọ́run hàn ni Ọlọ́run fira rẹ̀ hàn yàn. ọ̀nà méjì náà ni. ọ̀nà méjì ni. ó lè fi hàn yàn. ó lè fi hàn yàn. lọ́nà dáadáa. ó lè fi hàn yàn. ó tún lè jáde sí yàn. lọ́nà kejì. àwọn tó jáde sí lọ́nà tí ó da làwọn tó dé tí wọ́n di dáadáa. àwọn tí wọ́n di dáadáa ni. ìyá kò ń la. but Ọlọ́run fi rẹ̀ hàn. Ọlọ́run fi rẹ̀ hàn yín. lọ́nà tó dáa. Alhamdulillah. kò mọ̀. ẹ mọ̀. ló jẹ́ kó tún lékún lẹ́sẹ̀. ló jẹ́ kẹ́ ẹ dé kó wá bẹ̀rẹ̀ sí sin lọ́hùn dáadáa. ìmásílọ́hùn ni. Ọlọ́run má jọ lápá. àmín. بسم الله إنا أعطيناك الكوثر لربك وانحر إن شانئك هو الأبتر. آمين. رب العزة